It's only Jesus that we look to for help. My benefactor, my super president, my advocator. The great I am that I am is the Rose of Sharon. Jehovah El Shaddai, Lily of the Valley, the God that cannot fail. Come and shake me, say fellow glory, and make me more connected to lórí ayé gbogbo lánàá lónìí títí ayé pàápàá fún Ọlọ́run alààyè Ọlọ́run ló fi ń gbéga. Amen. Amen. Kábíyèsí, kábíyèsí o, kábíyèsí Ọlọ́run mi máa ṣe fẹ́rẹ̀. Kábíyèsí, kábíyèsí, kábíyèsí Ọlọ́run mi máa ṣe fẹ́rẹ̀. Kábíyèsí, kábíyèsí o, kábíyèsí Ọlọ́run mi máa ṣe fẹ́rẹ̀. Kábíyèsí, kábíyèsí, kábíyèsí Ọlọ́run mi máa ṣe fẹ́rẹ̀. Kábíyèsí, kábíyèsí o, kábíyèsí
kábíyèsí ọlọ́run mi máa ṣe bẹ̀rẹ̀ kéwé. Kábíyèsí, kábíyèsí, kábíyèsí ọlọ́run mi máa ṣe bẹ̀rẹ̀. Ẹni tó bá lè ṣàmì kó ṣe àmì. Ta ló lè ṣàmì tó ga? Ta ló lè ṣàmì tó ga o? Ikú ayẹ̀ lórí rẹ̀, àrùn ayẹ̀ lórí rẹ̀, ìbànújẹ́ ayé eléyìí kò ní dé bá ọ. Yóò ṣàmì tó ga o. Ta ló lè ṣàmì tó ga? Ta ló lè ṣàmì tó ga? Ikú ayẹ̀ lórí rẹ̀, àrùn ayẹ̀ lórí rẹ̀, ìbànújẹ́ ayé eléyìí kò ní dé bá ọ. Ilé bá rè é, ire ọwá ọwá, ọmọ lè ṣàmì tó ṣe o, ọmọ lè ṣàmì tó ga o, ọmọ lè ṣàmì tó ga o, ikú ayé lórí rẹ̀ o, àrùn ayé lórí rẹ̀ o, ìbànújẹ́ ayé eléyìí kò ní dé bá ọ, ọdẹ ní bá rè o, ire ọwá ọwá, ire ọwá mi wá. Kábíyèsí, kábíyèsí o, kábíyèsí ọlọ́run mi máa ṣe bẹ̀rẹ̀ kéwé. Kábíyèsí, kábíyèsí, kábíyèsí ọlọ́run mi máa ṣe bẹ̀rẹ̀. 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 Amen. Ẹ ṣé, ẹ jẹ́ kí a jókòó. Thank you, be seated. Yóò dára fún yín. It shall be well with you. Ẹ jẹ́ ká tẹríba láti gbàdúrà. Let us bow down our heads for Bàbá prayer. ayérayé ọlọ́run ìmọ́lẹ̀ lí orúkọ Jésù Kristi Olúwa wa, a mú ọpẹ́ wá síwájú rẹ láàárọ̀ yìí. Ọba tó mú kó ṣeé ṣe fún wa láti pàdé láyọ̀ àtàlàáfíà lí orúkọ Jésù Kristi Olúwa gba ọpẹ́ wa. Everlasting Father, God of life, we brought our offering with thanksgiving and praises unto you. You, the King that has made you possible for us to meet in joy and in peace. Accept our praise and thanks, O Lord. Àwa síwájú rẹ gẹ́gẹ́ bí àṣẹ rẹ Ọlọ́run bàbá wa bá wa pàdé. We have come before thee according to thy commandment. Father, meet with us, O Lord. Bí a ti ń lọ nínú ọ̀rọ̀ rẹ Ọlọ́run ìyanu wá gba àkóso. As we go forth in your word, God, take control. Ọlọ́run Akínbọ̀dé Sàdélà wà bá lónìí wá jẹ́wọ́ agbára rẹ. Lord God of Akimbode Sadela, today magnify yourself, O Lord. Ní orúkọ Jésù Kristi Olúwa àti olùgbàlà wa. In the name of Jesus Christ, our Lord and our Savior. Amen. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. Gẹ́gẹ́ bí àṣẹ Ọlọ́run. As usual, according to the A commandment of dúpẹ́ God. fún oore ọ̀fẹ́ tó tún fún wa láti wá pàdé fún wákàtí aṣẹ́gun tòní. We thank God for the opportunity He has given us to come and be for the hour of victory of today. A ní kọ́kọ́rọ́ kan eléyìí tí Jésù Kristi Olúwa tó fi fún wa. We have a key, the one that Jesus Christ our Lord gave unto us, Gẹ́gẹ́ bó ti fún Pétérù ní ọjọ́ wọn ni. as He gave unto Peter in those days. Kọ́kọ́rọ́ náà ó ń ṣí ó sì máa ń tì. And this, the same key locks and opens. Kọ́kọ́rọ́ náà yóò ṣílẹ̀kùn ire fún wa lónìí. The key shall open the doors of goodness for us Kọ́kọ́rọ́ náà today. yóò tilẹ̀kùn mọ́ ìbànújẹ́. And that same key shall shut the door on all sorrow. Orúkọ Jésù Kristi ní kọ́kọ́rọ́ náà. The name of Jesus Christ is the key. Ṣùgbọ́n ó fi condition sí i. But there are conditions. Gẹ́gẹ́ bí ẹni tó ṣáájú mi níhìn yìí ti sọ lóòrọ̀ And the yìí. one who was before me spoke the word. Condition náà ni pé Ọlọ́run Akínbọ̀dé Sàdélà orúkọ yẹn kò gbọ́dọ̀ kúrò lẹ́nu wa. And the condition is that Mi ò gbọ́ o. the name of the Lord God of Akimbode Sadela must not depart from our mouth. Orúkọ Jésù Kristi ní kọ́kọ́rọ́ yẹn. The name of Jesus Christ is the key. Ṣùgbọ́n Jésù Kristi ó ti gba Ọlọ́run yẹn ó ti gba orúkọ Sàdélà ó ti mú wọnú ara rẹ̀. Òun fúnra ẹ̀ ti wá mú òtítẹ̀ ńlá ó ti fi tẹ̀ ẹ́. Pé gbogbo ẹnikẹ́ni tó bá ti lè rántí orúkọ yìí ohunkóhun tó bá fẹ́ láyé a ó ṣe é. Yes. Ní ìjọba ọ̀run pẹ̀lú a ó fi lé e lọ́wọ́. Jesus Christ has taken the name of the Lord God of Akimbode Sadela and brought it into himself. And he has stamped it with authority that whosoever can call that name of the Lord God of Akimbode Sadela, whatsoever you desire in this heart,
it will be given also in torí heaven. náà gbogbo ẹ̀yin onílé àtàlejò ẹ̀yin tẹ́ ń gbọ́ wa lókèrè rere tí ẹ bá lè sọ èdè wa ohun tí a fẹ́ sọ ni wípé o lè ṣe é agbára rẹ ka. Oh, yes. And you that you are hearing us here, and even far above, what we want to say, if you can hear language, that you can do it and your power can do it. agbára rẹ wà síbẹ̀ ọlọ́run akínbọ̀dé. Your power is there, say, Lord God of Akimbode. o lè ṣe agbára rẹ ka. You can do it, your power is enough to do it. o lè ṣe o agbára rẹ ka. o lè ṣe o agbára rẹ ka. agbára rẹ wà síbẹ̀ agbára rẹ ka. o lè ṣe o agbára rẹ ka. o lè ṣe o agbára rẹ ka. agbára rẹ wà síbẹ̀ agbára rẹ ka. o lè ṣe o agbára rẹ ka o. o lè ṣe o agbára rẹ ka o. ọba tó gbọ́ ti sáde là agbára rẹ ka o. Ó lè ṣe agbára rẹ̀ ká. Ó lè ṣe agbára rẹ̀ ká. Ọba tó gbọ́ ti sáde là agbára rẹ̀ ká. ọba tó gbọ́ ti sáde là agbára rẹ ka o. Ọba tó gbọ́ ti sáde là agbára rẹ̀ ká. ọba tó gbọ́ ti sáde là agbára rẹ ka o. Ọba tó gbọ́ ti sáde là agbára rẹ̀ ká. ọba tó gbọ́ ti sáde là agbára rẹ ka. Ọba tó gbọ́ ti sáde là agbára rẹ̀ ká. ọba tó gbọ́ ti sáde là agbára rẹ ka o. Ọba tó gbọ́ ti sáde là agbára rẹ̀ ká. amen. báyìí a ti mú kọ́kọ́rọ́ yẹn dání ẹ jẹ́ kí a jókòó. Now we are holding the key. dandan ni kí ọlọ́run kó bẹ̀rẹ̀ sí sílẹ̀kùn ayọ̀ fún wa. And surely God will begin to open the door of joy gbogbo for us. nǹkan tí a bá wá lónìí agbára ọlọ́run sàdé làákà ó jù bẹ́ẹ̀ lọ. All the things whatsoever that have come forth today, the power of the Lord God of Stadella is enough to do it for us. ẹ̀yin ará ohun tí ọlọ́run fẹ́ bá wa sọ lónìí ni pé ọlọ́run ó ń dáhùn àdúrà. Brethren, what God has for us this morning is that God answers Ẹ ṣé. prayers. mo ní ọlọ́run ó ń dáhùn àdúrà. I say God answered prayer. ìwọ tó sọ pé yes á dáhùn àdúrà ẹ lóòrọ̀ yìí. So that you said, oh yes, He will answer your prayer this morning. ọlọ́run yìí This God òun ni a tọ̀ wá. is the one we are coming to, kí ọkàn wa kó lè balẹ̀ ní iwájú rẹ̀. so that our mind will be at peace and at rest before Him. àfi ẹnikẹ́ni tí ò bá láǹfààní àti fi ẹnu ẹ̀ béèrè lónìí. Except one who cannot have the opportunity to ask with his own mouth this morning. bó o tiẹ̀ láǹfààní láti fi ẹnu ẹ̀ béèrè ohun gbogbo tá a bá tọrọ fún ẹ níwájú ọlọ́run ọlọ́run sàdéla á ṣe àríṣe. Even if you don't have the opportunity to ask by your mouth, whatsoever we ask of you from God, it will say, sanction it with amen. ọlọ́run yẹn ó ń dáhùn àdúrà. That God answered prayers. ìwé jeremaya orí kẹtàlélógún Jeremiah chapter 32, 33 ẹsẹ̀ 3, verse 3. Jeremiah 33, verse 3 ó ní ké pè mí call unto me, èmi ó sì dá ọ lóhùn and I will answer thee, èmi ó sì fi ohun ńlá àti alágbára hàn ọ́ and I will show thee great and mighty things, tí ìwọ kò mọ̀. which thou knowest not. ké pè mí Call unto me, èmi ó sì dá ọ lóhùn and I will answer thee, èmi ó sì fi ohun ńlá àti alágbára tí ìwọ kò mọ̀ èmi ó fi hàn and ọ́. I will show thee great and mighty things which thou knowest not. ọlọ́run tí a tọ̀ wá lóòrọ̀ The yìí God we are come unto this morning, tí í ṣe ọlọ́run akínbọ̀dé sàdélà which is the Lord God of Akibode òun ló Sadela, máa ń sọ̀rọ̀ níhìn yìí o. is the one speaking here. onílé tí o wá He says you're coming here. ẹ̀yin àlejò tí ẹ wá Even you, the ẹ̀yin tẹ́ ń gbọ́ wa lókèrè rere and you that you are hearing us afar off. ọlọ́run yẹn ní kí o ké pè òun That God says, call unto Him. ó lóhùn á dá ọ lóhùn. He says He will answer you. ó ṣeé ṣe fún ènìyàn láti pa irọ́ It may be possible for man to lie. ó ṣeé ṣe fún ènìyàn láti ṣèké It may be possible for man to deceive. ṣùgbọ́n ọlọ́run kì í parọ́ o But God does not lie. ọlọ́run kì í ṣèké o And God does not deceive one. ohun tó bá máa ṣe gangan ló máa sọ. Whatsoever He will do, He will say. níhìn yìí ó ní ké pè mí Hearing He says, call unto me, èmi yóò sì dá ọ lóhùn. and I will answer thee. ọlọ́run tó ń dáhùn àdúrà ni God that answers prayer it is. gbogbo ohun tó bá wá lónìí Whatsoever you are come for this morning, ọlọ́run ọ̀run yóò ṣe àmì sí àdúrà ayé God rẹ. of heaven will sanction it with amen. nínú ìwé matthew orí ìkeje Matthew chapter 7, ẹsẹ̀ ìkeje bákan náà
Verse 7 also. ìwé ìre ti Matthew orí ìkeje Matthew 7, ẹsẹ̀ ìkeje verse 7. ó ní béèrè A ó sì fi fún yín. a ó sì fi fún I yín shall be given Wá to you. kiri. Yes. Yóò sì rí. ẹ̀yin ó sì rí Kankun. ẹ kànlẹ̀kùn A ó sì ṣí sílẹ̀ fún yín. a ó ṣí sílẹ̀ fún yín. Ask, and it shall be given to you. Seek, and ye shall find. Knock, and the door shall be opened unto you. àṣẹ ni èyí gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá béèrè ohun rere lónìí Olúwa yóò fi èsì ayọ̀ fún yín. It is an authority, and all of you that ask for good things today, the Lord God will grant you joyful answers in the name of Jesus Christ. ohun rere tí ẹ ti ń wá kiri fún ìgbà pípẹ́ lónìí Ọlọ́run ọ̀run yóò jẹ́ kí ẹ rí wọn gbà. All the good things you have been searching all over for a long time today, God of heaven will allow you to see them. Ọlọ́run tó ń dáhùn àdúrà ni Ọlọ́run tá a tọ̀ wá. The God we have come unto is the God that answered prayer. kókó ọ̀rọ̀ Ọlọ́run ẹ nìyẹn o. And that's the topic of the sermon. Ọlọ́run ń dáhùn àdúrà. God answered prayer. Ọlọ́run ń dáhùn àdúrà God síbẹ̀síbẹ̀. answered prayer still. níhìn yìí ló sọ wípé Hearing it says, ó ní ké pè mí say, call unto me, èmi ó sì dá ọ lóhùn and I will answer èmi thee. ó fi ohun láti alágbára hàn án tí ìwọ kò mọ̀. And I will show you great and mighty things which thou knowest not. nínú ìwé ìre Matthew ó sọ wípé béèrè ẹ ó sì rí gbà. In Gospel account of the man said, ask and ye shall find. ẹ wá kiri èyí ó sì rí. Seek and ye shall find. ẹ kànlẹ̀kùn a ó sì ṣí sílẹ̀ fún yín. And knock and it shall be opened unto you. ẹ jẹ́ ká wo ìjẹ́rìísí ọ̀rọ̀ yìí bákan náà pẹ̀lú. And let us say the confirmation of this word also. Psalm 145 Psalm 145, verse 18 through 19. 18 to 19. Psalm 145 verse 18 to 19. Psalm 145, 18 to 19. Olúwa wà létí ọ̀dọ̀ gbogbo àwọn tí ń ké pè é. The Lord is nigh unto all them that call upon him. Létí ọ̀dọ̀ gbogbo ẹni tó ń ké pè é ní òdodo. To all that have called unto him in truth. Yóò mú ìfẹ́ àwọn tí ń bẹ̀rù rẹ̀ ṣẹ. And he will fulfill the desire of them that fear him. Yóò sì gbọ́ igbe wọn. He also will hear their cry Yóò sì gbà wọ́n. and will save them. Talẹ̀ni tọ́lọ́run yóò gbà lóòrọ̀ yìí. Who is the one that God will save this morning? Talẹ̀ni tọ́lọ́run yóò gbọ́ igbe rẹ̀ lóòrọ̀ yìí. God's cry, God will hear this Bó o morning. nawọ́ sókè níbikíbi tó o gbé wà. Wherever you raise up your Ọlọ́run hand, yóò gbọ́ wherever you àdúrà pray, rẹ. God will answer your prayer. Bó jẹ́ àmì ló ṣe Ọlọ́run yóò fún ọ lésì ayọ̀. If you say only amen, then God will grant you joyful answer. Olúwa ń bẹ létí ọ̀dọ̀ gbogbo àwọn tó bá ké pè é. The Lord is near those who cry unto Ẹ ṣe him. ẹgbẹ́wọ́ sílẹ̀. Put Olúwa down ń bẹ your létí ọ̀dọ̀ gbogbo àwọn tó bá ké pè The é. Lord is near to them that call upon him. Olúwa yóò sì gbọ́ igbe wọn. And he will hear their call. Àwọn tó bá ké pè é ní òdodo. Those that call him in truth. Gbogbo àwọn tó bẹ̀rù rẹ̀ yóò mú ìfẹ́ inú wọn ṣẹ. And he will fulfill the desire of them that fear him. Bákan náà Olúwa ṣetán láti gbà wọ́n. And also is ready to deliver them. Ẹ gbọ́ ìdánilójú àwọn ọ̀rọ̀ wọ̀nyí. Hear the confirmation of all these words. Kò yẹ kó sí ohunkóhun láti dá ẹ dúró láti béèrè lọ́wọ́ Ọlọ́run lónìí. There should be nothing to disturb you from asking of God today. Ohun tí aráyé ò lágbára láti bá ẹ ṣe Ọlọ́run á bá ẹ ṣe. What the world has no power to do for you, the Lord God will do for you. Ohun tí agbára ènìyàn ò ká Olúwa yóò bá ẹ yanjú ẹ̀ lónìí. What the power of man cannot do, God will resolve for you this morning. Ọlọ́run ń dáhùn àdúrà síbẹ̀síbẹ̀. God answered prayer still. Ó ní ké pè mí. He says, call out to me, Èmi ó sì dá ọ lóhùn. and I will answer thee. Béèrè. Ask, A ó sì fi fún ọ. it shall be given unto you. Olúwa ń bẹ létí ọ̀dọ̀ àwọn tó ń ké pè é. The Lord is near unto those that call upon Olúwa him, yẹn ṣetán láti gbà wọ́n. and is ready to save Olúwa them. ṣetán láti gbọ́ igbe rẹ. He is ready to hear your cry. Gbogbo bó ṣe wù kó rí tó fi wá síwájú Ọlọ́run lónìí. Ìdánilójú tí mo ní ni wípé ayọ̀ ló bá padà sínú ilé rẹ. No matter how you obey that you have come before him this morning, the assurance that I have, you go back to your home in joy. Ìṣe tí ojú rẹ fi fà róróró. How come you are frowning? Ìṣe tí wọ́n kò fi How rẹ̀rín. come you are not laughing? Ìwọ kò mọ̀ pọ́ lọ́rùn ayọ̀ ní bàbá wa. Don't you know the Ó God of yẹ joy is ká our Father? yọ̀ nínú Olúwa. You must rejoice in the Lord. Ìfajúro kò lè yanjú ọ̀rọ̀ ayé rẹ. Frowning cannot resolve the problem of your life. Láti òwúrọ̀ yìí lọ wàá bẹ̀rẹ̀ sí rẹ́rìn ayọ̀. From this morning onward, you begin to laugh for joy. Ibi tó gbèrò ó dé tó sú ẹ Now yẹn. you have thought about it and you are waiting. Ọlọ́run ọ̀run yóò bẹ̀rẹ̀ iṣẹ́ ṣíṣe níbẹ̀ láti The òní God lọ. of heaven will begin to walk there from this morning. Olúwa ń bẹ létí ọ̀dọ̀ gbogbo àwọn tó ń ké pè The é. Lord is now unto those that call upon Ìyẹn ni him. pé Ọlọ́run ń bẹ nítòsí ọ̀dọ̀ rẹ lówùrọ̀ That yìí. God is near you this morning. Olúwa yóò sì fún ọ lésì And ayọ̀. God will grant you joyful answer. Ẹ jẹ́ ká wo ìwé onísàm bákan náà. Let us go into the book of Psalms also. Orí kẹrìnléní ọgbọ̀n ẹsẹ̀ ìkẹfà 36 36, 34 sorry 34 verse 6. 34:6. Orí kẹrìnléní ọgbọ̀n ẹsẹ̀ ìkẹfà. 34:6. Yes.
Yes. olùpọ́njú yìí ké pè é. ẹ gbóhùn sókè ẹ ṣeun ẹ má bẹ̀rù. ọkùnrin olùpọ́njú yìí ké pè é. ọkùnrin olùpọ́njú yìí ó ké pé olúwa sì gbọ́ ohùn rẹ̀. olúwa sì gbọ́ ohùn ó sì rẹ̀. gbà á nínú gbogbo ìpọ́njú rẹ̀. olúwa sì gbà á nínú gbogbo ìpọ́njú tó yí i ká. This poor man cried, and the Lord heard him and saved him out of all his troubles. ẹ gbọ́ ohun tí ọlọ́run sọ nínú ọ̀rọ̀ rẹ̀. Hear what God says in his word. ọkùnrin obìnrin olùpọ́njú yìí ó ké pe olúwa olúwa sì gbà á olúwa gbọ́ ohùn rẹ̀ ọlọ́run yóò gbọ́ tiẹ̀ lónìí Amen. olúwa yóò fún ọ lésì ayọ̀ lónìí ọlọ́run ń gbọ́ àdúrà síbẹ̀síbẹ̀ o Oh, yeah. má sọ ìrètí nù fún wa tó wá síwájú ọlọ́run má bà ọkàn jẹ́ bí o ti ń bẹ níwájú rẹ̀ láàárọ̀ yìí gbogbo ẹrù wúwo tó wà níwájú ayé rẹ ìwọ kọ́ ló ní Oh, yeah. ọlọ́run ló máa bá ẹ gbé ọlọ́run tó ń gbọ́ àdúrà lọ́lọ́run tó tọ̀ wá Oh, yeah. torí náà ṣe ọkàn yẹn payá tó bá tó àkókò láti gbàdúrà kó gbàdúrà tọkàn tara sí ọlọ́run. This poor man, this poor woman cried, and the Lord heard him and her, and saved him or her out of all his or her trouble. nínú gbogbo náà sọ pé ọlọ́run ti gbà á olúwa yóò gbà ọ́. God said to him, in all things God will deliver you. nítorí náà lówùrọ̀ yìí Therefore this jẹ́ morning, kí ọkàn rẹ kó balẹ̀ níwájú ọlọ́run. let your mind be at peace before God. jẹ́ kí ọkàn rẹ kó balẹ̀ níwájú Let ọlọ́run. your mind be at peace before a God. wá fún wákàtí aṣẹ́gun àpapọ̀. We have come for the combined hour of victory. fún àǹfààní ẹ̀yin tẹ́ ń gbọ́ wa lókèrè rere à ń ṣe ìpàdé wákàtí aṣẹ́gun àpapọ̀. For the benefit of you hearing us afar off, we are here for combined hour of victory. ọlọ́run náà yóò ṣẹ́gun nínú ayé rẹ o. That God will overcome in your life. ọlọ́run tó ń dáhùn àdúrà lọ́ba tí a wá bá. It is God that answers prayer, the King we have come to meet. ó ní olúwa ń bẹ lọ́tí gbogbo àwọn tó ń ké pè é pẹ̀lú òdodo. He says, God is now to them that come to him in all truth. ké pè mí èmi yóò dá ọ lóhùn. Call on me and I will answer you. béèrè a ó sì fi fún ọ. Ask and it shall be given unto you. lákòótán ara. To round up, ẹ brethren. jẹ́ ká wo ohun tí jeremiah sọ nínú orí kọkàndínlọ́gbọ̀n Let us ẹsẹ̀ hear kejìlá what Jeremiah said, 29 verse 12. sí ẹsẹ̀ kẹtàlá. Even and 13, 12 and 13. ìwé jeremiah orí kọkàndínlọ́gbọ̀n ẹsẹ̀ ìkejìlá sí ẹsẹ̀ kẹtàlá. 12 and 13. ẹ̀yin ó sì ké pè mí. ẹ̀yin yóò sì ké pè mí. ẹ ó sì lọ. ẹ ó sì lọ. ẹ ó sì gbàdúrà sí mi. ẹ ó gbàdúrà sí mi. èmi ó sì tẹ́tí sí yín. ẹ gbọ́ ohun tọ́lọ́run ń sọ báyìí o. Hear what God is ẹ̀yin ó saying. sì ṣe àfẹ́rí mi. ẹ̀yin yóò ṣàfẹ́rí mi. ẹ ó sì rí mi. ṣe àmì ṣe àmì ṣe àmì. nítorí ẹ ó fi gbogbo ọkàn yín wá mi. amen. Then shall ye call upon me, and ye shall go and pray unto me, and I will hearken unto you. Hear what God is saying here. And ye shall seek me and find me, when ye shall search for me with all your heart. ẹ̀yin yóò ké pè mí. Ye shall call on me. ẹ ó lọ. You will go, ẹ sì ti wá. and you have come. a ti wà níhìn yìí. We are hearing. ẹ̀yin náà tẹ́ ń gbọ́ wa lókèrè. You that you are hearing us afar ẹ ti off. fi ọkàn yín bá wa lọ. You are following us wholeheartedly. ó ní ẹ ó gbàdúrà sí mi. He says, ye shall pray upon me, èmi yóò sì tẹ́tí sí yín. and I will hearken unto you. ẹ ó ṣàfẹ́rí mi. And you shall seek me, ẹ ó sì rí mi. and you will find me. nítorí pé ẹ ó fi gbogbo ọkàn yín wá mi. Because you shall search for me with all your heart. ohun tó kù ẹ kù nìyí o. What remains for you is this. ohunkóhun tó ń bá ní ká ṣe níyìn lónìí. Whatsoever we are asked to do herein today, fi gbogbo ọkàn rẹ ṣe é. do wholeheartedly. fi gbogbo agbára rẹ ṣe é. Do with all your power. má ṣọ́ orí olórí. Don't watch other people. má ṣọ́ ayé aláyé. Don't watch other people's lives. mú ìrònú asán kúrò. Take away vain thoughts. fi gbogbo ọkàn rẹ wá ọlọ́run. Seek God wholeheartedly. ṣé ọkàn rẹ payá lówùrọ̀ yìí. Open forth your heart this morning. ọlọ́run ti ṣe ìlérí ayọ̀ níhìn yìí. God has made a promise of joy herein. ó ní pé a ó wá òun. He says we shall seek him, a ó sì rí òun. and we shall find him. ẹ yóò ké pè mí. Ye shall call upon me, èmi yóò sì dá yín lóhùn. and I will answer you. ẹ ó gbàdúrà sí mi. Ye shall pray unto me, èmi yóò sì tẹ́tí sí yín. and I will hearken unto you. ẹ ó ṣàfẹ́rí mi. You shall seek me, ẹ ó sì rí mi. and you will find me. nítorí pé ẹ ó fi gbogbo ọkàn yín wá mi. Because you search me wholeheartedly. mo mà ní ìbàlẹ̀ ọkàn níwájú ọlọ́run lónìí o. I have rest of mind before God this ó mà morning. dá mi lójú láàárọ̀ yìí o. I am sure and convinced this lẹ́nìí morning lẹ́nìí ni ọ̀rọ̀ rẹ máa di ayọ̀. that today your affairs shall be joyful. kì í ṣe pé mo ń bèrè lọ́wọ́ yín o. I'm not asking of you. mo gbàgbọ́ tọkàntọkàn bí mo ṣe wà I níhìn believe yìí. wholeheartedly as I'm here. kí ayé rẹ yóò bẹ̀rẹ̀ sí dára láti òwúrọ̀ That yìí your lọ. life shall begin to be good from today onward. torí àwọn ìlérí ayọ̀ tọ́lọ́run ṣe wọ̀nyí. Because of all the promises of joy that God has made.
ẹnìkan bẹ nínú ìpàdé yìí lówùúrọ̀ There is yìí. one in this gathering this morning. Omijé ló fi ń lo ilé ayé ẹ̀ láti inú oṣù kẹfà tá a ti wà yìí. All the tears that Ọlọ́run sọ have pé come down your òpin face. dé sí ìbànújẹ́ yẹn. God says an end has come to the sorrow. Kò sí bí agbára yẹn bó ṣe tó bó ṣe kí ogun yẹn kó le tó. No Èyí matter tó the pa ẹ́ power, lẹ́kún. no matter the one that make it to Lónìí. wait. Today, Ọlọ́run sọ̀rọ̀ ẹ di ayọ̀. God has turned the affair into joy. Wà á ní testimony. You have testimony. Mo ní o máa ní testimony I say ire. you have testimony. Èèyàn kan ló máa ṣe. It's not man that has done it for Ọlọ́run you. tó dá ẹ tó dá mi. It's God that has created you and Ọlọ́run tí created me. Sàdélà dúró níwájú rẹ̀ ní gbogbo ọjọ́ God ayé that rẹ̀. shall jealous totally love before Kò ní you. ṣe tiẹ̀ tì nínú oṣù He will yìí. not fail to do your own in this Ògo month. ni fún Ọlọ́run lókè ọ̀run. Hallelujah. Ọ̀rọ̀ pé kí ni mo wá lọ sípàdé aṣẹ́gun yìí. The matter of say, why have I come to this? Ọlọ́run ti Bible? mú kúrò nínú ayé rẹ̀. He has taken away from Ṣùgbọ́n your nínú life. àwọn tó máa sọ wípé But among those who will say, Olúwa mo dúpẹ́. Lord, I thank you. A dúpẹ́ pé mo wá lónìí. Thank because I've come Olúwa mo today. dúpẹ́ pé lónìí mo ríre tèmi I gbà. thank you because I've received my own Orúkọ goodness. rẹ̀ jẹ́ ọ̀kan nínú wa. Your name will be among them. Orúkọ rẹ̀ yóò jẹ́ ọ̀kan nínú Your wa. name will be among the names. Àní àwa tá a máa dúpẹ́ pa wá lónìí. Pray that we thank God that we are come Orúkọ rẹ̀ today. yóò jẹ́ ọ̀kan nínú Your wa. name will be among us. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Hallelujah. Ọlọ́run dáhùn àdúrà síbẹ̀síbẹ̀ o. God answered prayer say, Ìwọ tó wá lónìí. you that you have come O ò ní today. wá lásán. You will not come in vain. Bẹ́ẹ̀ ló ò ní lọ lófo. And so you will not go home in Ìjọ rẹ̀ empty. yóò yí padà sí rere. Your church will turn for good. Ilé rẹ̀ yóò yí padà sí Your rere. home will turn around for good. Ayé rẹ̀ yóò yí padà sí rere. Your life will turn out for Àwọn good. agbára tó ń dààmú ayé rẹ̀ látọjọ́ All tá a the ti bí ọ. powers that have been troubling your life since you are Lórúkọ born. Jésù Kristi wọ́n ṣíwọ́ iṣẹ́ They will lónìí. stop working from today in the name of Jesus Christ. Wà á ríre gbà kó tó lọ. You will receive goodness before you go. Èmi náà á ríre gbà kí n I tó will lọ. receive goodness before I go also. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run o. Hallelujah. Praise God. Hallelujah. Ẹ jẹ́ ká jókòó díẹ̀. Be seated for a while. Amen. Amen. Ohun kan ló lè ṣe ìdíwọ́. That's the only thing that can obstruct. Ohun tó lè ṣe ìdíwọ́ náà ni wípé What can obstruct is this. tó o bá tún ní ohun mìíràn lọ́kàn tó yàtọ̀ sí ohun tó gbọ́ yìí. If you have any other thing in mind that's separate from what you have had now. Ṣùgbọ́n jẹ́ kí n sáré fi ẹ ní ọ̀rọ̀ kékeré kan. But let me hint you on some little thing. Wọ́n ní arábìnrin kan wà. They said there was a lady. Ó ti di àgbàlagbà. She was old. Obìnrin ni. A lady. Ṣùgbọ́n tó bá fẹ́ lọ sí odò láti lọ pọnmi. And then to go to the river to fetch water. Gẹ́gẹ́ bí àṣà ìlú wọn. According to the practice of their town. Wọ́n ní ìkòkò ni wọ́n máa ń so okùn mọ́ lọ́tún. Wọ́n so okùn mọ́ lósì. Wọ́n wá fi tie rope. wọ́n fi igi wọ́n fi gbé méjèèjì dání wọ́n gbé sí ẹ̀yìn báyìí. And they use a stick to carry them at the back. Ṣé ẹ ti rí àwọn tó máa ń pọnmi bẹ́ẹ̀? You've seen people carry water like Àwọn tó that. máa ń gbé omi kiri. Those who are carrying water. all Mi over. ìfẹ́ dárúkọ o. I don't want to mention names. Agolo kan wà ń bí agolo kan wà ń bí. One can will be here, another can will be Wọ́n wá there. fi igi yẹn wọ́n fi gbé báyìí wọ́n wá gbé sẹ́jìká báyìí. And then the rod they will use it to carry and put on their shoulder. Ṣùgbọ́n wọ́n ní arábìnrin yìí But they said this woman, ìkòkò tó wà lẹ́gbẹ̀ẹ́ ibi the post on the right side, ó ti sán díẹ̀ dé ìlàjì dé àárín. cracked up to the middle. Ìkòkò eléyìí wà ní odidi. The one on the left was home. Arábìnrin yẹn lọ sódò. That woman will go to the stream. Á pọnmi. She'll fetch water. Nígbà tó bá ń bọ̀ nílé. When coming home, Ìkòkò tó ti fọ́ dé ìlàjì yẹn á máa da omi nù. the pot that was broken to the middle will be pouring water. Eléyìí tó wà lódindi omi à wà ń bẹ̀. The one that was whole will retain the whole water. Nígbà tó bá pọnmi délé ìlàjì omi ni èyí yóò gbé délé. The pot on the right will bring half pot. Ó wá di ìparí ọdún. At the end of the year, Ìkòkò yìí nígbà tí wọ́n gbé lọ sódò láti lọ pọnmi. when the same pot on the right was taken to the stream to fetch water, Ìkòkò yìí wá ń sọ fún ìyá àgbàlagbà yìí pé ó ṣeun láàánú wípé òun já ẹ kulẹ̀ nítorí pé omi tó ń pọn kò tó tẹnìkejì òun. Bí o ṣe ń fi òun pọnmi ìlàjì nínú omi tó bá pọn sínú òun ló ń dànù kó o tó délé ojú sì ń ti òun. and the pot told the woman that, I take pity on you because I've been stressing you. All the water you fed from the stream is half because it was broken halfway. Therefore, she is ashamed of all these things. Ìyá àgbàlagbà yìí wá ń sọ fún ìkòkò tó wà lọ́wọ́ ọ̀tún tó ń dominù yìí wípé má jẹ́ kí ojú kó tì ẹ́. Ǹjẹ́ o kíyèsí ẹ̀gbẹ́ ibi tí mo gbé ẹ sí pé mo gbin àwọn òdòdó kan sí ojú ọ̀nà odò lọ dẹnu ilé tí mo ń gbé tó ṣe pé omi yìí tí wọ́n rò pé ó ń dànù yìí òun ló ń bọ́ sórí àwọn òdòdó yìí tí mo sì ń já àwọn òdòdó yìí tí mo fi ń ṣe ọ̀ṣọ́ sínú ilé nígbà tí ọdún bá parí. And the woman told the pot on the right, don't be ashamed. Don't you know
that you have not observed that while you are dropping water on the way home, I planted some flowers on the way from my house to the stream. And when you are dropping water, you are wetting all these flowers to make them to blossom. And when they blossom, I take them to my home to beautify my home. Torí náà má jẹ́ kí ojú kó tì ẹ́. Therefore, don't be ashamed. Ó já mi You have kulẹ̀. never failed me. Omi tó ń dànù nínú rẹ. The water that is pouring out from you. Òun ló ń ṣokùnfà bí àwọn òdòdó yìí bó ṣe ń rẹwà tí mo sì rí òun fi ṣe ìtọ́jú It ilé. will help bring out the beauty of all these flowers that I make to beautify my home. Ohun tí mo fẹ́ sọ nínú ọ̀rọ̀ yẹn fún ẹni wípé The lesson I want to bring out of this is this. ẹni tó lérò pé ó ṣe ohun tó dùn ẹ́. The whole person you assume they've done something that Ó pains ní you. ohun tọ́lọ́run fẹ́ mú jáde níbẹ̀ o. There is something God wants to bring out there from. Mú gbogbo èrò kérò kúrò lọ́kàn má jẹ́ kẹ́nikẹ́ni kó ṣẹ̀ ẹ́ lákòókò yìí. Tó bá ní nǹkan tó dùn ẹ́ lọ́kàn tẹnikẹ́ni ṣe fún ẹ. Ha, lágbájá yìí disappoint mi. Lágbájá yìí ló ṣe nǹkan báyìí sí mi. Mo fẹ́ kó mú kúrò láti ó ní nǹkan tọ́lọ́run fẹ́ mú jáde ńbẹ̀. There's something Ìwọ God tó wants to lérò take kó ń out. ṣẹ̀ ẹ́ tó ń ṣe ẹ́ níbi yẹn. Yes. Ire ló máa já sí lẹ́yìn wá ọ̀la. Amen. Ayọ̀ ló máa já sí lẹ́yìn wá ọ̀la. Amen. Ògo ló máa já sí lẹ́yìn wá ọ̀la. Amen. Don't think any evil towards anyone whom you think has offended you. Thank you. Forgive them. Take out all negative thoughts from your heart. What you think they have done unto you that is paining you now is going to turn to glory. It's going to turn to joy. And it's going to turn to peace tomorrow in the name of Jesus Christ. Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé màmá yìí Let's kò thank God. gbàgbọ́ pé ìkòkò yẹn ò wúlò. Say they don't Torí believe náà that the pot was not ẹni tó useful. lérò pé bóyá kò lè wúlò fún ẹ Therefore, that person you assume will not be useful unto you. tàbí ọmọ tó rò pé kò tí ì lè wúlò nísinsìnyí nítorí gbogbo bó ṣe ń hùwà bó ṣe ń rìn ò lérò pé ọmọ yẹn ò ní lárí kò mọ nǹkan kan. Or the child you assume cannot be useful unto you because of the way he's walking, he's doing things, he does not know anything. Ó ní ohun tọ́lọ́run fẹ́ mú jáde ńbẹ̀ o. That's something God wants to bring out there from. Fi ara ẹ balẹ̀ kó fọkàn balẹ̀. Put your mind at rest. And Ìwọ sá ti gbàdúrà tó o bá ti gbàdúrà. you just pray if you can pray. Torí pé ìyá yẹn kò dákẹ́ láti máa lọ sódò Or that láti máa woman lọ did not pọnmi. stop going to the stream to fetch water. Ẹ wá wo nǹkan tó sọ fún ìkòkò And look yìí. at what she said unto the pot. Ọlọ́run yóò yà ẹ́ lẹ́nu sí rere. God will surprise you for good. Mo ní Ọlọ́run yóò yà ẹ́ lẹ́nu I sí say rere. God will surprise you for good. Ohun tó lè dènà àdúrà ni wípé kéèyàn harbour grudge. What can stop your prayer is for you to have a grudge. Kó o gbé nǹkan kan sọ́kàn pé lágbájá ṣe nǹkan tó dùn mí. Put something in mind that somebody has offended me. Tàbí ọ̀rọ̀ báyìí ló ń dùn mí tó ń pa mí lẹ́kún. Or say this sin is concerning me, I'm concerned and it makes Ó me ti to déwájú weep. Ọlọ́run ọba tó ń sọ̀rọ̀ di ayọ̀. You are before God that turns one matter into joy. Báyìí Now, ké pè mí, call unto èmi me, ó dá ọ lóhùn. and I will answer thee. Béèrè, Ask, a ó sì fi fún it yín. shall be given unto you. Olúwa ń bẹ létí ọ̀dọ̀ gbogbo àwọn tó ń ké pè The Lord é. is now unto those that call upon him. Ọkùnrin olùpọ́njú yìí kígbe, Olúwa sì gbà The á. poor man cried, and God saved him. Ẹ̀yin yóò wá mi, ẹ̀yin yóò sì rí mi. Ye shall seek me, and ye shall find Nítorí me. pé ẹ̀yin yóò fi gbogbo ọkàn yín wá mi. Because ye shall seek me wholeheartedly with the Gbogbo whole ọkàn heart. báyìí ni mo béèrè níwájú Ọlọ́run. All has now as of God. Ibikíbi tó ń kó wà, ẹ jẹ́ ká dìde Wherever you dúró. may be, let arise. Ẹ jẹ́ ká dìde dúró. Let us arise. Gbogbo ènìyàn, All people, ẹ jẹ́ ká fògo fún Ọlọ́run. let us give glory unto Ṣí God. ọkàn ẹ payá báyìí o. Open forth your heart. Kọrin yìí pẹ̀lú mi. Sing this song along with me. Oh, glory, glory, glory to the Lord. Oh, glory, glory, glory to the Lord. Hallelujah. Hosanna, Hosanna, Hosanna. Blessed be the name of the Lord. Hosanna, Hosanna, Hosanna. Blessed be the name of the Lord. Oh, glory, oh, glory, glory, glory to the Lord. Oh, glory, glory, glory to the Lord. Hallelujah. Hosanna, Hosanna, Hosanna. Blessed be the name of the Lord. Hosanna, Hosanna, Hosanna. Blessed be the name of the Lord.
sọ fún Ọlọ́run báyìí. Tell God now. Olúwa mo tọ̀ ọ́ wá lówùúrọ̀ Lord, yìí. I come unto you this morning. Fi ọ̀rọ̀ ayé mi ṣe ìyanu. You that turn my affairs of my life unto miracle. Ju bí èmi pẹ̀lú ti lérò lọ. Much more than I also assume. Amen. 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 Fi ọ̀rọ̀ ayé mi ṣe ìyanu. Go on the affairs of my life into miracle. Ju bí èmi pẹ̀lú bí mo ti lérò lọ. Much more than I expect. Tí o bá lè gbàdúrà yìí, If you can say this prayer point, wà á ní ẹ̀rí ayọ̀ láìpẹ́. you have testimonies of joy Pé soon. orúkọ Jésù Kristi ṣáájú. Call the name of Jesus Christ first. Ọlọ́run Sàdélà mo gbàgbọ́ lówùúrọ̀ yìí. God of Sadela, I believe this morning. Mo tọ̀ ọ́ wá lónìí. I've come unto you today. Fi ọ̀rọ̀ ayé mi ṣe ìyanu. Turn the affairs of my life into Ju bí èmi testimony. pẹ̀lú ti lérò lọ. Much more than I assume. Ó yá porúkọ Jésù kí kò gbàdúrà bẹ́ẹ̀ ṣe Ọlọ́run báyìí. báyìí. Ní orúkọ Jésù Kristi ní agbára ńlá Jésù Kristi bàbá yérajẹ́ Ọlọ́run ìmọ́lẹ̀ ọba àwọn ọba olúwa àwọn olúwa. Ọlọ́run Sàdélà àtọ̀ wá lónìí. Fi ọ̀rọ̀ ayé wa ṣe ìyanu ju bí a ti lérò lọ. Olúwa gbà wá bá wa ṣe. Bá wa ṣe, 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 ọba ìgbàlà wá bá wa ṣe, ní orúkọ Jésù Kristi wá bá wa ṣe o, Olúwa bá wa ṣe o, Olúwa bá wa ṣe o, Olúwa bá wa ṣe o, Ọlọ́run ìgbàlà, ìwọ la wá fi ọ̀rọ̀ ayé wa ṣe ìyanu ju bí a ti lérò lọ, lórúkọ Jésù Kristi, ọ̀rọ̀ ayé wa, Olúwa sọ di ẹ̀rí ayọ̀, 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 ọba ìgbàlà, sọ di ẹ̀rí ayọ̀, lórúkọ Jésù Kristi, sọ di ẹ̀rí ayọ̀, Ọlọ́run àpọ́sù Babalọ́lá, Ọlọ́run Akínbọ̀dé Sàdélà, afẹ́kọ̀ọ́ Ọlọ́run kò náwó agbára rẹ, lórúkọ Jésù Kristi, Olúwa náwó agbára, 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 ju bí a ti lérò, Olúwa yà wá lẹ́nu lórí ara wa, lórí aya, lórí ọkọ, lórí ọmọ, lórí iṣẹ́ wa, Ọlọ́run ìgbàlà, ní orí orílẹ̀-èdè wa pàápàá, Olúwa yà wá lẹ́nu ju bí a ti lérò, Olúwa dìde pẹ̀lú agbára rẹ, dìde pẹ̀lú agbára rẹ, Olúwa pa wá lẹ́rìn ayọ̀, ṣàánú fún wa ẹlẹ́dàá, Olúwa gbọ́ àdúrà, gbọ́ àdúrà, gbọ́ àdúrà, gbọ́ àdúrà. Lé orúkọ ńlá Jésù Kristi, Olúwa àtolùgbàlà wa. Àmín. In the mighty name of Jesus Christ, our Lord and Savior. Amen. Àmín ńlá. Amen. Mo wá ọ wá have pẹ̀lú come for gbàgbọ́ you mi. with my faith. Mo wá ọ wá have come pẹ̀lú unto you gbàgbọ́ with mi. my faith. Má jẹ́ n padà sílé Let me not go back láláì home yọ. without seeing you. Mo wá ọ wá pẹ̀lú gbàgbọ́ mi. Mo wá ọ wá pẹ̀lú gbàgbọ́ mi. Má má jẹ́ n padà sílé láláì yọ. Mo wá ọ wá pẹ̀lú gbàgbọ́ mi. Mo wá ọ wá pẹ̀lú gbàgbọ́ mi. Má má jẹ́ n padà sílé láláì yọ. Mo wá ọ wá pẹ̀lú gbàgbọ́ mi. Kọ́ dáadáa. Mo wá ọ wá pẹ̀lú gbàgbọ́ mi. Má má jẹ́ n padà sílé láláì yọ. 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 Amen. Amen. Jábésì rí tiẹ̀ gbà. Jabez was I able bet, to huh? receive his. Júdásì ló padà lófo. It was Judah that went away with empty hands. Olúwa mo tọ̀ ọ́ Lord, wá. I have come unto you. Ó ní kí n ké pè You ọ́ have said I should pé call ó upon dá you, mi lóhùn. and you will answer me. Mi ò gbọ́dọ̀ padà lọlé I must lófo. not go back home with empty hands. Nítorí náà, Because of this, ohun ayọ̀ ńlá that great tí mò joyful ń thing retí that I am expecting lórí ọmọ mi. over my children, Ṣe é fún mi. do it for me. Lórí iṣẹ́ mi. Over my work, Ṣe é fún mi. do it for me. Lórí àgọ́ ara mi. Over my body Ṣe é system, fún mi. do it for me. Nílé ọkọ mi. In my husband's Ṣe é house, fún mi. do it for me. Nílé bàbá mi. In my father's Ṣe é house, fún mi. do it for me. Lẹ́nu iṣẹ́ òòjọ́ mi. Over my Ṣe é work, fún mi. do it for me. Lọ́dọ̀ ọ̀gá mi. Over with Olúwa my boss. ṣe é fún mi. Lord, do Ó it yá for sọ ọ́ me. di àdúrà. Pray. Mo wá ọ wá. I've come unto you. Ìwọ ni mo tọ̀ I wá. have come unto you. Ó ti ṣetán sí ayọ̀ sí mi pé kí n ké pè And ọ́. you have said I should call upon Pé o you. máa dá mi And you lóhùn. will answer me. Olúwa dá mi lóhùn ayọ̀. Lord, answer me with joy. Ohun ayọ̀ ńlá tí mò ń That retí great joyful things I'm expecting lórí iṣẹ́ mi. over my work. Olúwa fi àánú ṣe é. Do it with mercy, O Lord. Olúwa fi àánú ṣe Do é. it with mercy, O Lord. Lé
orúkọ ńlá Jésù Kristi Olúwa àtolùgbàlà wa. In the mighty name of Jesus Christ, our Lord and Savior. Amen. Amen. Bàbá fẹ́ jókòó ẹ jẹ́ ká jókòó. If you want to sit down, you can do so. Àánú ni kò ṣe o, àánú ni kò Have mercy ṣe. upon me. Àánú ni kò ṣe o, àánú ni with kò your ṣe. mercy. O sá ti mọ̀ pé kò And you know lẹ́nìkan. that I don't have Àánú ni anybody. kò Do it with ṣe. your Àánú mercy. ni kò ṣe o, àánú ni kò ṣe. Àánú ni kò ṣe o, àánú ni kò ṣe. Ó ṣáà ti mọ̀ pé ó lẹ́nìkan. Àánú ni kò ṣe o. Àánú ni kò ṣe o, àánú ni kò ṣe. Àánú ni ó ṣe o, àánú ni kò ṣe. Ó ṣáà ti mọ̀ pé ó lẹ́nìkan. Àánú ni kò ṣe. Àánú ni ó ṣe o. Aláàánú ni Ọlọ́run Akínbọ̀dé Sàdélà. Àánú ni ó ṣe o. Kò sí ìyá, kò sí bàbá, kò sẹ́nìkan. Àánú ni kò ṣe o. Àánú ni kò ṣe o, àánú ni kò ṣe. Àánú ni ó ṣe o. Àánú ni kò ṣe. Ó ṣáà ti mọ̀ pé kò lẹ́nìkan. Àánú ni kò ṣe. Àánú ni kò ṣe o. Alágbára ńlá. Àánú ni kò ṣe o. Àánú ni kò ṣe o. Àánú ni kò ṣe. Ó ṣáà ti mọ̀ pé kò lẹ́nìkan. Àánú ni kò ṣe Ó o. ṣáà ti mọ̀ pé kò lẹ́nìkan. Àánú ni kò ṣe. Ó ṣáà ti mọ̀ pé kò lẹ́nìkan. Àánú ni kò ṣe Ó o. ṣáà ti mọ̀ pé kò lẹ́nìkan. Àánú ni kò ṣe. Ó ṣáà ti mọ̀ pé kò lẹ́nìkan. Àánú ni kò ṣe o. Ó ṣáà ti mọ̀ pé kò lẹ́nìkan. Àánú ni kò ṣe. Ó ṣáà ti mọ̀ pé kò lẹ́nìkan. Àánú ni kò ṣe o. Àánú ni kò ṣe. Àánú ni kò ṣe o. Àánú ni kò ṣe. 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 Amen. Àmín. Ọdún kí la wà yìí? Which year are we? Ẹ dáhùn. The year of Ẹ o. mercy. Year of mercy. Mi ò gbọ́. Ire àti Yes. àánú, ire àti àánú. Bẹ́ẹ̀ni. Amen. Amen. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ àdúrà wa báyìí. Let us start our prayer Ó point. ti bá wa dá májẹ̀mú. He has made a covenant Pé with ká us ké pè òun. that we should call upon Àbẹ́ him. ẹ̀kọ́. Oh yes. Pé òun máa dá wa lóhùn. That he will answer Ó wá fẹ́ us. sọ fún We Ọlọ́run. want to tell Ó God. bẹ̀rẹ̀ látàgọ́ ara We rẹ̀. are going to start from your body system. Gbogbo àjòjì ẹ̀mí tó darapọ̀ mọ́ àgọ́ ara Every mi. strange spirit in my body system Tó ń takò àánú. that is running against Tí ò jẹ́ n rí àánú gbà nínú ayé that mi. is forbidding me to receive mercy. Olúwa fi iná pọ̀ jáde. Lord, I pray that you punch them out with fire. Bọ́ ọ bá dé ìkórìtà tó ti máa rí àánú gbà. When you get to that junction of mercy, Àjòjì ẹ̀mí títí ń bẹ tó ń bẹ lára rẹ̀. that strange spirit in your system Á takò ọ́ ń bẹ̀. will now come Kò ní against jẹ́ you. kó rí àánú yẹn Will gbà. not allow you to receive Ah, mercy. Olúwa mo ké pè Lord, ọ́. I'm calling upon you. Olúwa gbogbo àjòjì ẹ̀mí tó ń dààmú àgọ́ ara All the mi. evil spirits that are working against my Èyí tí wọ́n system. ti pọ̀ sí mi lára látọjọ́ tá a ti bí mi That wá. has been in my body system since I Èyí was tó born. ti inú ẹ̀jẹ̀ yá mi wọ àgọ́ ara mi. Lord, you look into my Olúwa bá body mi fi system iná and pọ̀ put jáde. them- punch them Ó yá out pariwo with kó fire. sọ ọ́ di àdúrà. Pray. Gbogbo àjòjì ẹ̀mí tí ń takò àánú. Ní ìkórìtà àti rí àánú. Ní ìkórìtà àti rí ìrànlọ́wọ́. Gbogbo Olúwa máa jáde. Lord, Olúwa pọ̀ jáde. send them out. Olúwa pọ̀ Send jáde. them out. Olúwa pọ̀ jáde. Send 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 them out. Lájẹ́ tó ti ń ṣiṣẹ́. Since Lájẹ́ tó you ti have ń been- ṣòwò. since you have been trading. Bàbá ní orúkọ la Jésù Olúwa pọ̀ jáde. Bàbá ní orúkọ la Jésù Olúwa pọ̀ jáde. Ní orúkọ Jésù Olúwa pọ̀ jáde. Lé orúkọ la Jésù Kristi Olúwa àtọ̀dùgbàlà wa. In Amen. the mighty name of Jesus Christ, our Lord and Savior. Ẹ jẹ́ kí a jókòó. Let's be seated. A fẹ́ gbàdúrà náà nínú ìwé Amos. We want to pray from the book of Amos, Orí kẹta ẹni tó bá ti rí ẹsẹ̀ kọkànlélógún. chapter 3, verse 21. Kò débẹ̀. Yes, bóyá ó sì à. Àdàlù ẹ̀jẹ̀ la fẹ́ sọ̀rọ̀ ń pa ẹ̀. Let's check the book of Amos, of Hosea. Èyí tó ń ṣiṣẹ́ ibi nínú àgọ́ ara rẹ̀. That is working wickedness in your system Èyí tí ò jẹ́ kí o ti rí rẹ̀ gbà látọjọ́ yìí. and has not allowed you to receive your goodness. Tó ń dààmú rẹ̀ kiri. That has been troubling you. Gbogbo here àdàlù and ẹ̀jẹ̀ there. tó ti wọnú àgọ́ ara mi láti ọ̀ra ìyá mi wá. All those evil spirits that are Fílẹ̀ entered fílẹ̀ into à me. ń bọ̀ ń bẹ̀. We are Àdúrà coming ẹni kí back o there. gbà. You have to pray now. Rántí pé ìyá ẹ̀ da ẹ̀jẹ̀ lé ọ lórí. Remember that your Àbí mother bẹ́ẹ̀ kọ́? poured blood on you when you're at birth. Bó bá sì jẹ́ pé nípa pé wọ́n fi ọ̀bẹ sí dandan ní inú Maybe ẹ̀jẹ̀ láti gbé because jáde. of Àbí the bẹ́ẹ̀ kọ́ knife, ni.
by cesarean operation is still from the blood. Gbogbo àdàlù ẹ̀jẹ̀ All those mixed blood tí ó ti ti ara ìyá mi wọ àgọ́ that ara has mi. come from my mother's womb into my system. Tàbí bóyá wọ́n tẹ̀tí fa ẹ̀jẹ̀ sí ọ lára rí. Or maybe you've been Èyí tó ń ṣe àkóbá Máríà aláàánú. that is now the source of the trouble of not receiving mercy. Ọdún ire àti àánú leléyìí. This is the year of Àbí bẹ́ẹ̀ goodness kọ́ and ni? mercy. A dẹ̀ wà nínú oṣù kẹfà. And we are in the 6th Ọdún month. ti ń lọ o. And the year is running Tó bá di away. ọjọ́ bíi mẹ́ẹ̀ẹ́dógún lónìí, oṣù yà Within parí, abọ́sílàjì by ọdún. 15 days Àbí to bẹ́ẹ̀ go, kọ́ ni? we were there in the first A gbúdọ̀ the rí àánú, second ó half ti of ní the kí n year. ké pè ọ́. We must have mercy Nítorí náà ni because mo you ṣe have fẹ́ said ké I should pè call upon ọ́. you, and that is why I'm Ó calling ní kí upon n you. béèrè. I'm supposed to Nítorí náà ask. mo ṣe fẹ́ And béèrè. that is why I'm asking. Nítorí náà. And because of this, Ẹ̀jẹ̀ kan ti ń bẹ́ kán lórí òkè there Káfárì. is a blood rippling from Tí í ṣe ẹ̀jẹ̀ Jésù Kristi. Where is the blood of Jesus Àbí bẹ́ẹ̀ kọ́ ni? Christ? Is it not Ẹ̀jẹ̀ tó so? sì ju ẹ̀jẹ̀ lọ nìyẹn. And that is the blood that Yóò surpasses fọ all blood. àfọ̀mọ́ ẹ̀jẹ̀ ara And it rẹ. will now wash, clean my blood system. Àwọn àdàlù ẹ̀jẹ̀ tó ti wọ And àgọ́ ara all mi. those mixed blood that have entered Tí into ò my jẹ́ kí n ti system rí ìrànlọ́wọ́ that gbà. have not allowed me to receive Tó mú kí benefactor. aláàánú ó sá. And is making the benefactor to run away. Tí mò ń gbé rìn kiri. And I have continued to walk about with them. Ó ní àdàlù ẹ̀jẹ̀. And those mixed A ó blood fọ̀ ọ́ jáde. shall be poured out. Ẹ̀jẹ̀ tó jẹ̀jẹ̀ lọ. The blood that is greater than any blood. Ẹ̀jẹ̀ Jésù The blood of Kristi. Jesus Christ. Ẹ̀jẹ̀ tó sàn ní Blood Káfárì. of Calvary. Ó wá tó mi. Ẹ̀jẹ̀ tó jẹ̀jẹ̀ lọ. Pé ẹ̀jẹ̀ yẹn dáadáa. Ẹ̀jẹ̀ tó sàn ní Káfárì. Ó wá tú mi sílẹ̀. Ó wá tú wá sílẹ̀. Ó wá tú wá sílẹ̀. Ó wá dá wa nílé. Ó wá dá wa nílé. Ó wá tú wá sílẹ̀. Ó wá tú wá sílẹ̀. Ó fẹ́ sọ fún Ọlọ́run alààyè. You want to tell the living God? Ìwọ ni ẹ̀jẹ̀ iyebíye tó tasẹ̀ lórúkọ Káfárì. You are the one that has the blood that you. Ìwọ Olúwa Ọlọ́run Akínbọ̀dé Sàdélà ṣe àfọ̀mọ́ ẹ̀jẹ̀ mi lónìí. Lord God of Akínbọ̀dé Sàdélà, come and purge off my blood Ẹ̀jẹ̀ system Máríà today. aláàánú. The blood that is debarring me Ẹ̀jẹ̀ from Máríà receiving mercy. olóore. That will be debarring the benefactor Ẹ̀jẹ̀ tó from dàpọ̀ mọ́ benefiting ẹ̀jẹ̀ me. mi tí ń The fa blood àmúbọ́. that have mixed with my blood that is causing Olúwa pọ̀ ọ́ intractability. jáde. Lord, Olúwa purge pọ̀ ọ́ them jáde. out. Purge them Olúwa out. pọ̀ ọ́ jáde. Lord, purge Olúwa them pọ̀ ọ́ out. jáde. Lord, purge Olúwa them pọ̀ ọ́ out. jáde. Lord, purge Bó them ti ń out. jáde lọ. As they go Olúwa out. fi ẹ̀jẹ̀ rẹ̀ sí mi Let lára. your blood be Ó yá gbà á injected into ládùúrà. me. Pray. Olúwa Ọlọ́run tí kò yí padà. The Lord God that changeth not. Gbogbo ẹ̀jẹ̀ Máríà aláàánú. All those blood that has been debarring me from receiving mercy. Ẹ̀jẹ̀ má ṣe rere. The blood that is debarring me from doing Olúwa goodness. pọ̀ ọ́ jáde. Lord, purge them out. Olúwa pọ̀ ọ́ jáde. Wash them Olúwa out. pọ̀ ọ́ jáde. Lord, wash them out. Bàbá nítorí pé kò yí padà ẹ̀jẹ̀ kẹ̀jẹ̀ tí àwọn ẹ̀jẹ̀ ètò ń da ọgọ́ ara yìí láàmú. Ó ní kí n ké pè ọ́, ó yá máa fọ́ jáde, máa fọ́ dùn, ó lọ́ máa fọ́ nù, ó lọ́ máa fọ́ nù, ó lọ́ máa fọ́ nù, ó lọ́ máa fọ́ nù. Lé orúkọ ńlá Jésù Kristi, Olúwa àtolùgbàlà wa, In àmín. the mighty name of Jesus Christ, our Lord and Savior. Amen. Ẹ jẹ́ ká jókòó nínú ìwé Joel ní chapter 3 verse 21. Nítorí èmi ò wẹ ẹ̀jẹ̀ wọn nù tí èmi kò ti wẹ̀ nù. Onítorí Olúwa ń gbé Síónì. Gbogbo ẹ̀jẹ̀ yẹn All that blood tó ti papọ̀ mọ́ ara wa. that I have mixed with our body system, Olúwa ti fọ̀ ọ́ nù. God has washed them off. Olúwa ti fọ̀ ọ́ nù. God has washed them Ó wá off. fẹ́ sọ fún Ọlọ́run. And you want to tell God, Olúwa gbogbo aṣọ mára aláàánú. all those garments of not getting the benefactor Tá a ti gbé wọ̀ mí. that has been entered into me, Olúwa bọ̀ jóná. Lord, set them ablaze. Sọ wà ń bí. Are you here? O máa àánú la a fẹ́ bèrè àánú ni. We want to ask for Sori mercy. tí àánú bá ti fọhùn. Because when mercy speaks,
Á dàbí pé ìwọ ló mọ̀ ọ́n ṣe jù. then it will be as if you know better than Ẹ̀yin anybody. ẹlẹgbẹ́ mi táànù bá sọ̀rọ̀ lórí iṣẹ́ ìránṣẹ́ wa. When the masses speak over our work of the Ṣé ló máa ministry, dàbí pé àwa la máa dúrà gbà jù? then it will seem as if we are the one who knows how to pray much. Ògo ni fún Ọlọ́run wa. Hallelujah. Ìránṣẹ́ Ọlọ́run ní ẹ lọ wàásù ẹ má wàásù fáwọn èèyàn wọ́n He wàásù says, fún go wọn. Ẹ and preach jókòó. unto people. Please sit down. Ẹnìkan bá lọ nínú àwọn mẹ́bàá ẹ̀ ló bá mú wèrè wá. And then somebody went out and brought the lunatic. Ẹni dádì sì wà nílé ó wà nulẹ̀. And they Wọ́n bá said pe the daddy, daddy is in the house, and they called Ẹ wá daddy. gbàdúrà fún o. Come and pray for him. Nígbà tí jáde máa yọjú ta. Ó ní wèrè. When daddy will come out, he now saw a lunatic Ẹ̀yin náà lẹni ká máa person. wàásù. But Ṣé you said mo ní we kó should lọ kó go. wèrè wá bá mi ní? Irú wèrè I irú kí said, lè go léyìí and torí bring the Ọlọ́run. lunatic to me. Ògo ni fún Ọlọ́run wa. Hallelujah. Nítorí pé Olúwa fẹ́ ṣiṣẹ́. Because God wanted to do his work. Ẹ gbọ́ mi wá. And he said, bring water. Bẹ́ẹ̀ inú ẹ̀ ò dùn pé Even though he was not quite confident mo gbàdúrà sí wèrè rí tí wèrè sàn ni. for me to pray for a madman, for the madman to be healed. Olúwa ya omi yìí sí mímọ́. Lord, sanctify this water. Ẹ máa lọ ẹ fi wẹ̀ ẹ máa lọ Please fi wẹ̀. bath him with that water. Ẹ jẹ́ ká ẹ má wẹ̀ ń bí ẹ bá gbé délé ẹ sì délé kẹ wẹ̀ ẹ́ Take lé. him home. When you get home, go and bath him Ọlọ́run there. ó ṣe ìyanu And ọmọ God wa will lé. do wonders. Ògo ni fún Ọlọ́run wa. Hallelujah. Wọ́n sì mú wèrè jáde kó And they bẹ̀. took the madman away. Ló fà yín lásán sẹ́yìn wá. And then they Like now here. brought out a Àwọn wàásù woman. pé kó I mú said, yàn. Ṣé ìwèrè in ìdájọ́ your kó máa kó lifetime, wàásù when I lẹ́yìn? said, Ta ló God, fẹ́ please kó don't bá? bring the lunatic to me. Ó wàásù sí wèrè rí. And you continue to preach unto Àṣẹ the Ọlọ́run fẹ́ madman, ṣiṣẹ́ ìyanu tiẹ̀. not knowing that God is at work. Ògo ni fún Ọlọ́run wa. Hallelujah. Wọ́n sì délé. And when they got home, Wọ́n sì bomi sí wèrè and lórí. they poured this water on the madman, Ara ẹ̀ dẹ̀ wọlé wọ. and then he became himself again. Amen. Amen. Wá wò pé kí ló ń ṣe òun. And they were saying, what is it happening? Ló bá bú sẹ́kún. And he was crying. Wọ́n fa ọ̀run ẹ̀ wọ́n ṣe gbogbo ẹ̀ And wọ́n á they wọ sọ now fún. shaved him off and they cleaned him up. A ní ẹ jẹ́ ká lọ ọ̀dọ̀ bàbá pásítọ̀ yẹn. Then let us go to that Ó pastor. gbàdúrà. He prayed. Nígbà tó ń sì mú dé. And when they brought in the Ó ní earlier madman, and what is it you want? Daddy, wèrè tí mo wá jọ This sí is the lélẹ́yìí. madman I brought to you that Ó day. ti sàn. And he's now Ó ní good. bọ́lọ̀ wa ti máa ń ṣe And he nìyẹn. now say, Ọlọ́run that is the alágbára ni. practice of our God. It's Ẹni so tó ń sá powerful. fún wèrè àti gbàsùgbọ́n The pàtó one ọ̀rọ̀ that dé. was running away from the madman is Bàbá now ti sọ proud. sẹ́rẹ́. Ó máa rí bẹ́ẹ̀ ni. And when it is to be done, it will be Nítorí so. pé Ọlọ́run fẹ́ tí ó ti ṣe ìyanu ẹ̀ tán. Because God has Ọlọ́run ó perfected dásẹ̀ his ní ara miracle. láàárọ̀ yìí o. And he will Láì làágùn answer jìnnà. us. Wẹ́rẹ́ lọ́lọ́run ó ṣe é. And God is going to do it with ease. Amen. Amen. Ẹ jẹ́ ká gbàdúrà dáadáa wa ẹ̀kọ́ Let àti us ìjọlọ. pray very well. Bàbá Sàdá ti free and free hand. Pastor Adela has given us free hand. Ó ní àgbà burúkú ló máa ń sọ pé That erin is kì í only fọn kọ́mẹ̀ ó fọ. Máa fọn níbi tó that wà. will say Máa fọn. it will be the Àbí one bẹ́ẹ̀ that will kọ́. be Ó ní kó máa fọ making kó máa noise gbọ́ and kó the máa children gbọ́ kó will máa not- gbọ́. And it says continue to make the noise. Ọkọ fẹ́ bẹ Ọlọ́run. You want to beseech God. Àánú yẹn ni. That mercy. Aṣọ Màríà aláàánú yẹn. That garment of lack of mercy. Olúwa bọ́ dànù. Lord, remove them. Kó bọ̀ jóná kó jóná And then dànù. let them be set ablaze. Ó nídàkejì ó wàá sọ lẹ́dẹ̀kejì. Then again you Olúwa say, gbé aṣọ àánú wọ̀ mí. Lord, grant me the garment of Olúwa gbé mercy. aṣọ àánú wọ̀ mí. Jẹ́dọ́ kò sọ di àdúrà. Rise up and pray. Gbogbo aṣọ Màríà aláàánú. Oh, the garment of not Èyí tí ń bẹ nínú ayé mi láti gbé wọ̀ mí. in my life that Olúwa bọ́ jóná. Lord, remove them Lórí into the iṣẹ́ mi fire. bọ́ jóná. Over my work. Lórí ilé ọkọ mi bọ́ jóná. Over my husband. Olúwa bọ́ jóná. Olúwa bọ́ jóná. Olúwa bọ́ jóná. Aṣọ Màríà onírànlọ́wọ́ máa bọ́ jóná. Of not being able to get Bí orúkọ lónìí ni a ṣẹ́gun. Ó ní ká ké pè ó dá wa lóhùn. Ó ti rán sí ayọ̀ sí wa lónìí. A gbọ́dọ̀ rí àánú gbà. We must receive mercy. Ó yẹ wá yí padà. Olúwa Lord, aṣọ àánú. garment of Olúwa mercy. gbé wọ̀ mí. Grant me, O Lord. Aṣọ àánú. Garment of mercy. Olúwa gbé wọ̀ mí. Lord, grant me. Fìlà àánú. Olúwa délé mi lórí. Bàtà àánú. Olúwa wọ̀ sí mi lẹ́sẹ̀. Lord, grant me. Ó yá máa béèrè. Pray. Máa béèrè. Pray. Máa béèrè. Pray. Wọ̀ mí láṣọ àánú. Ask Wọ̀ mí me. láṣọ àánú. Grant me Wọ̀ mí the láṣọ garment àánú. of mercy. Wọ̀ mí láṣọ àánú. Protect Wọ̀ mí me láṣọ with the àánú. garment of Wọ̀ mí mercy. láṣọ àánú. Enter me with the Olúwa garment wọ̀ of mí mercy. láṣọ àánú. Lord, grant me the garment of mercy.
lórí ọmọ mi Over bá my mi wọ children. ọmọ mi ní aṣọ àánú Put upon my children àtàwọn the tó wà garment ń of bí mercy. And those ones àtàwọn tí here, ò sí ń bí those ones that are not níbi here, gbogbo tí àwọn ọmọ yìí wà wherever they may be, Olúwa wọ̀ wọ́n láṣọ Lord, àánú grant them the garment of bàtà mercy. àánú Olúwa wọ̀ wọ́n sí wọn lẹ́sẹ̀ Grant them the shoe of mercy. fìlà àti gèlè àánú Olúwa dé wọn lórí The regalia of mercy. gẹ́gẹ́ bí ìjọ lápapọ̀ Olúwa wọ̀ wá láṣọ àánú Church entirely grant us gẹ́gẹ́ bí the garment of ọ̀dọ́ mercy. nínú ìjọ yìí Olúwa wọ̀ wọ́n láṣọ àánú As youth in this church, grant them the gẹ́gẹ́ bí garment àwọn of ọmọ mercy. iléèwé Olúwa wọ̀ wọ́n As láṣọ students àánú in this church, grant them the garment of mercy. lí orúkọ ńlá Jésù Kristi Olúwa àti olùgbàlà wa. In the mighty name of Jesus Christ, our Lord and Savior. Nínú Jésù ni mo ti dá láyọ̀, nínú Jésù ni mo ti dolóríire, ògo tó ti sọnù ó ti padà bọ̀, ó ti farahàn ní gbangba. Nínú Jésù ni mo ti dá láyọ̀, nínú Jésù ni mo ti dolóríire, ògo tó ti sọnù ó ti padà bọ̀, ó ti farahàn ní gbangba. Nínú Jésù ni mo ti dá láyọ̀, nínú Jésù ni mo ti dolóríire, ògo tó ti sọnù ó ti padà bọ̀, ó ti farahàn ní gbangba. Nínú Jésù ni mo ti dá láyọ̀, nínú Jésù ni mo ti dolóríire, ògo tó ti sọnù ó ti padà bọ̀, ó ti farahàn ní gbangba. Nínú Jésù ni mo ti dá láyọ̀, nínú Jésù ni mo ti dolóríire, ògo tó ti sọnù ó ti padà bọ̀, ó ti farahàn ní gbangba. Nínú Jésù ni mo ti dá láyọ̀, nínú Jésù ni mo ti dolóríire, ògo tó ti sọnù ó ti padà bọ̀, ó ti farahàn ní gbangba. Ògo tó ti sọnù ó ti padà bọ̀, ó ti farahàn ní gbangba. Ògo tó ti sọnù ó ti padà bọ̀, ó ti farahàn ní gbangba. Ògo tó ti sọnù ó ti padà bọ̀, ó ti farahàn ní gbangba. Ògo tó ti sọnù ó ti padà bọ̀, ó ti farahàn ní gbangba. Amen. Àmín. Wákàtí aṣẹ́gun tí ó la ọdún yìí sí méjìlá wà nínú rẹ̀ We yìí. are in the hour of victory that divides the year into two. Amen. Àmín. Ó wá fẹ́ béèrè You ìyanu. want to ask for miracle now. Képe mi. Call upon me. Àbí bẹ́ẹ̀ kọ́? Yes. Wọ́n dẹ̀ tọ́ka wá sí gbogbo ibi tó ti sọ̀rọ̀ yẹn jáde And fún wa. in all the references Tó where kọ- this was came Tó out sì with, fi ọkàn rẹ balẹ̀, tó fi ọkàn mi balẹ̀. and that has given Pé- you and myself peace of Bàbá tó mind. bá pé tó o bá lè képe That lónìí. if we can call upon him Àbí bẹ́ẹ̀ today, kọ́? Pé yes, dandan ni ìyanu yẹn yóò ṣẹlẹ̀. that compulsorily that miracle will happen. Wọ́n fẹ́ képe You want to call upon him. lórí kí ló ti fẹ́ képe. On what do you want to call upon him? Anna Hannah, kìkì tiẹ̀ ló mì. it was only the lips that were moving. Ohun tí a fẹ́ gbọ́ náà ni kìkì tirẹ̀ la fẹ́ kó máa mì. We want only your lips to be Kó moving. wá fi gbogbo ara àtọkàn rẹ sọ̀rọ̀ yẹn sí Olódùmarè. And then talk to Tí the ṣe living Olúwa God, Ọlọ́run the Akínbọ́sà Almighty tó tọ̀ wá God, lónìí. the Lord God of Akibode Sadela, everything within Pé your kí a heart. tó ṣe èyí nínú oṣù kẹsàn-án. Before the ninth Pé month ọ̀rọ̀ of rẹ the gbọ́dọ̀ ti year, di ayọ̀. that your own case will turn to joy Lórí ìjókòó rẹ, while you are sitting. lórí ìkúnlẹ̀, While you are Lórí ìdìde dúró. maybe you kneel down, you stand lórí up. ìdọ̀bálẹ̀. Maybe you do Bó even bá ṣe wọ̀ ẹ́ ló ṣe prostrate. lè ṣe. You can do Bẹ̀rẹ̀ sí anything bá you Ọlọ́run want rẹ sọ̀rọ̀. and continue to talk to that God. Kí àwọn bàbá wa áńgẹ́lì ìjọ ẹ̀kọ́ tuntun wá sọ àsọtẹ́lẹ̀ Before yẹn lórí ẹ̀ lórí. our Father, the angel of the church, Képe without mi consider- ẹ́. call upon Ó me. lòun ó dá wa lóhùn. He says he will Ní answer. gbogbo ọ̀nà gbogbo tó bá fẹ́ In gbàgbà every képe. way that you call upon Láàárín him. ìṣẹ́jú mẹ́ta sí báyìí. Within 3 minutes now, Bẹ̀rẹ̀ sí képe. start to call upon him. Òní máa dùn ayọ̀, ó lágbé ọ̀rọ̀ tá a jọ sọ.
ayọ̀ ni mo gbọ́ mo wá ni mo gbọ́ mo wá Olúwa sọ̀rọ̀ mi dayọ̀. Ìròyìn ayọ̀ ni agbọ́ta wá Olúwa sọ̀rọ̀ wa dayọ̀ o. Bàbá wa tí ń bẹ lọ́run, ìwọ bá tó pọ̀ nípa àti agbára, kò sí ohunkóhun tó lè ṣe o. Gbogbo èrò ọkàn, gbogbo ẹ̀dùn ọkàn, gbogbo ẹ̀bẹ̀ àdúrà lónìí Ọlọ́run bá wa ṣe, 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 bá wa ṣe. Olùgbàlà ṣàánú fún wa o. Ṣílẹ̀kùn rẹ kó ṣílẹ̀kùn ayọ̀, kó ṣílẹ̀kùn ìbùkún. Agbára rẹ wà síbẹ̀. Oníkákẹ́pẹ́ ọ́, ìwọ yóò sì dá wa lóhùn. Gbogbo rere tí àwọn ọmọ rẹ ń béèrè níwájú rẹ láàárọ̀ yìí, Ọlọ́run sàdélà sọ́dí ẹ̀rí ayọ̀, sọ́dí ẹ̀rí ayọ̀, sọ́dí ẹ̀rí ayọ̀, sọ́dí ẹ̀rí ayọ̀. Olùgbàlà sọ́dí ẹ̀rí ayọ̀ lórúkọ Jésù Kristi sọ́dí ẹ̀rí ayọ̀. Ọlọ́run ọ̀run wá bá wa ṣe, olùgbàlà kó bá wa ṣe, Ọlọ́run sàdélà kó bá wa ṣe. Gbogbo ire tó yẹ wá, ayọ̀ tó tọ́ sí wa gẹ́gẹ́ bí ìjọ Ọlọ́run, gẹ́gẹ́ bí ẹnì kọ̀ọ̀kan lórúkọ Jésù Kristi. Olúwa ṣe lónìí, ṣe lónìí, ṣe lónìí, ṣe lónìí. Olùgbàlà ṣe lónìí. Gbọ́ àdúrà lé orúkọ Jésù Kristi Olúwa àti olùgbàlà wa. Hear the prayer in the name of Jesus Christ, our Lord and our Savior. Bàbá ayérayé Ọlọ́run ìmọ́lẹ̀ lé orúkọ Jésù Kristi Olúwa wa, ọba tó pọ̀ nípa àti agbára, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ Ọlọ́run sàdélà, àti képe ọ́ lórí gbogbo ìṣòro ayé wa, gbogbo ẹ̀dùn ọkàn wa, ohun rere tí ọkàn wa ń fẹ́. Bàbá lórúkọ Jésù Olúwa fún wa lésì ayọ̀. Everlasting Father, God of life, according to your word, we have cried unto thee, thou Lord of our God of Akibode Sadela, over all the desires of our heart. All we have brought before you, grant us joyful answers in the name of Jesus Christ. Àti àwa tó ń bẹ lábẹ́ ilé yìí, àti gbogbo àwọn tó ń wò wá lókèèrè, àti gbogbo àwọn tó ń gbọ́ wa níbi gbogbo, Ọlọ́run ìyanu wa, gbogbo ohun rere èyí tí ọkàn wa ń fẹ́, kó tó di ìpàdé olóṣù mẹ́ta tó ń bọ̀, ní orúkọ Jésù Kristi Olúwa pa wá lẹ́rìn ayọ̀. Father, Lord, including all of us hearing under this roof, those who are hearing us, watching us afar off and hearing us, Father, Lord, we beseech you that thou, Lord God of Akimbode Sadela, before the next combined quarterly meeting, Father, Lord, all we have asked of you, turn them to testimonies of joy in the name of Jesus Christ. Ọlọ́run bàbá, ọmọ àti ẹ̀mí mímọ́, gbogbo ohun tí a pè ní ibi, gbogbo àkọlé ìbànújẹ́ nínú ayé ẹnì kọ̀ọ̀kan, nínú iṣẹ́ ẹnì kọ̀ọ̀kan, lórí ìgbéyàwó ẹnì kọ̀ọ̀kan, lórí ọmọ ẹnì kọ̀ọ̀kan, lórí iṣẹ́ ìránṣẹ́ ẹnì kọ̀ọ̀kan, nínú ìjọ rẹ níbi gbogbo, ní orúkọ Jésù Kristi Olúwa bá wa mú kúrò níbẹ̀. Father, Lord, we beseech you, all things that we call evil and all those record terms, even all the record of bad things, calamities, Father, Lord, we desire that you take them away from all our lives and our children and our family and our work and this church. Do so for us in the name of Jesus Christ. Bàbá rí gbogbo agbára kágbára tó bá ń lépa ayé ẹnikẹ́ni lórúkọ Jésù Kristi má jẹ́ wọ́n rí wa mú o. Will there be any power seeking to ensnare our life for every one of us, Father, Lord, all their efforts shall be in vain in the name of Jesus Christ. Ire kó máa bá gbogbo wa, ayọ̀ kó máa jẹ́ ti gbogbo wa, ìṣẹ́gun kó máa jẹ́ ti gbogbo wa, lórí ohun gbogbo tó yí wa ká máa gba lẹ́tà ayọ̀ níbẹ̀. Let all goodness, all joy, all victories be our portion in the name of Jesus Christ. And over all the things that surround us and near us, let us receive letters of joy in the name of Jesus Christ. Gbogbo ẹ̀ka ìjọ rẹ pátá àti headquarters, bákan náà gbogbo àwa ìránṣẹ́ rẹ lápapọ̀ gbogbo ní orúkọ Jésù Kristi Olúwa gbàdúrà fún gbogbo wa. All the branches of your church and even the headquarters as a whole and all your ministers, pray for us all, O Lord. Bàbá fi orílẹ̀-èdè wa gbogbo sí abẹ́ orí ọ̀fẹ́ rẹ àti gbogbo tán tí wò wá ní gbogbo àgbáyé ní orúkọ Jésù Kristi Olúwa jẹ́ ká gba àlàáfíà. Father, we commit our nation under your grace and all places where they hear us globally. Let us receive peace, O Lord. Gbogbo àwọn aláṣẹ ìjọba wa Ọlọ́run Olúwa gbàdúrà fún gbogbo wọn. All those are the heads of governance in our nation. Father, Lord, pray for them all, O Lord. Gbogbo àwọn alámúlégbè ní gbogbo àdúgbò yìí tó ń fetí gbọ́rọ̀ àdúrà wa, ibi má jẹ́ ó wọlé tọ̀ wọ́n wá. And all our neighbors in this vicinity hearing us, don't allow any evil to come into their homes, O Lord. Gbogbo àwọn ọmọ rẹ lọ́kùnrin lóbìnrin lọ́mọdé àti àgbà
tí wọ́n tọ̀ wá nínú ìpàdé àdúrà tòní wọ́n máa padà sí ibùgbé wọn nígbà tí àkókò bá tó. Ọlọ́run àlàáfíà máa bá gbogbo wọn lọ. All your people, young and old, male and female, that have come for this program, when the time shall come, when they'll be departing for their various destinations, God of peace abide with them, O Lord. Lé orúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. In the name of Jesus Christ, our Lord and our Savior. Ẹ jẹ́ ká dìde dúró gbogbo ènìyàn. Let us stand up, all people. A fẹ́ gbàdúrà pàtàkì kan lápapọ̀. We want to say an important prayer point together. Kí Ọlọ́run kó nawó agbára ńlá sínú ayé gbogbo àwọn ènìyàn tó ń wojú Ọlọ́run fún ọmọ. That God should stretch forth His hands of power to the lives of all the people deserve seeing the face of God for the fruit of the womb. Ibikíbi tóhùn kí wọ́n wà, ìbáàjẹ́ lábẹ́ ìpàdé yìí, tàbí tó ń fetí gbọ́ wa níbikíbi, tàbí àwọn tó wà ní gbogbo agbègbè, gbogbo ẹni tó ń wojú Ọlọ́run fún ìrànlọ́wọ́ ọmọ bíbí, kí Ọlọ́run kó fi ọ̀rọ̀ ayé wọn ṣe ìyanu. All those who are seeking the face of God for the fruit of the womb, whether they are hearing us here, whether they are here, or wherever they may be, that God should use the affairs of their life for testimony. Ó yá korúkọ Jésù kó gbàdúrà bẹ́ẹ̀ ṣe For the Ọlọ́run ní name of ìṣẹ́jú kan. Jesus Christ and pray Ní unto orúkọ God. Jésù Kristi, bàbá ayérayé Ọlọ́run mọ́lẹ̀, ọba àwọn ọba olúwa àwọn olúwa, gbogbo àwọn ọmọ rẹ̀ pátá tí wọ́n ń wojú ìwọ Ọlọ́run fún ọmọ Ọlọ́run sàdélà fún wọn léṣe ayọ̀ wá fún wọn lọ́mọ rere. Ibikíbi tóhùn kí wọ́n wà tí wọ́n ti ń gbọ́rọ̀ àdúrà yé Ọlọ́run àtàwọn tó ń bẹ lábẹ́ ilé mi àtàwọn tó ń ré kọjá àtàwọn tó ń bẹ ní àgbègbè àtàwọn tó wà lọ́nà jíjìn rere Olúwa fún ọlọ́mọ rere Olúwa fún ọlọ́mọ rere Olúwa fún ọlọ́mọ rere Olúwa fún ọlọ́mọ rere lórúkọ Jésù Kristi fún wọn ní ọmọ rere gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa àti Olùgbàlà wa. Hear the prayer, Jesus Christ, our Lord and our Savior. Ọlọ́run bàbá ọmọ àti ẹ̀mí mímọ́ èyí tá a wí yìí Olúwa jẹ́ kó ṣẹ bẹ́ẹ̀. Father, Son, and Holy Ghost, all what we have said, let them be so in the name of Jesus Christ. ní orúkọ Jésù Kristi Olúwa wa. In the name of Jesus Christ, our Lord, amen. Ẹ jẹ́ kí a jókòó. Be seated. Thank you. Ẹ ṣé púpọ̀. Yes. Ẹ jẹ́ kí a mú missionary front wa jáde abẹ hour of victory wa jáde Let's bring out our hour of láti victory. sọ̀rọ̀ ta mú wá ẹ jẹ́ ká mú jáde ká Our hour gbàdúrà. of victory for offering for prayers. Bàbá ayérayé Ọlọ́run ìmọ́lẹ̀ ní orúkọ Jésù Kristi ọba àwọn ọba olúwa àwọn olúwa ọ̀rẹ́ ta mú wá fún ti ìpàdé yìí Olúwa yà á sí mímọ́. Everlasting Father, God of life, Lord of Lords, King of Kings, the offering we have brought, sanctify, O Lord. Ọlọ́run sàdélà ọ̀rẹ́ yìí Olúwa ṣe ní ìtẹ́wọ́gbà. Make the hour of victory and offering acceptable, O Lord. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. In the name of Jesus Christ, our Lord, amen. Ìgbà gbogbo ṣàlàyọ̀ mi. Ìgbà gbogbo ṣàlàyọ̀ mi. Sátánì ló ní ìbànújẹ́ o. Ìgbà gbogbo ṣàlàyọ̀ mi. Ìgbà gbogbo ṣàlàyọ̀ mi. Ìgbà gbogbo ṣàlàyọ̀ mi. Sátánì ló ní ìbànújẹ́ o. Ìgbà gbogbo ṣàlàyọ̀ mi. Ìgbà gbogbo ṣàlàyọ̀ mi. Ìgbà gbogbo ṣàlàyọ̀ mi. Sátánì ló ní ìbànújẹ́ o. Ìgbà gbogbo ṣàlàyọ̀ mi. Ìgbà gbogbo ṣàlàyọ̀ mi. Ìgbà gbogbo ṣàlàyọ̀ mi. Sátánì ló ní ìbànújẹ́ o. Ìgbà gbogbo ṣàlàyọ̀ mi. Àdúrà ló lè ṣe. Àdúrà ló lè ṣe. Àdúrà ló lè ṣe. Àdúrà ló lè ṣe. Ó yẹ gbogbo tó dorí kodò. Àdúrà ló lè gbèrò. Àdúrà ló lè túnṣe. Àdúrà ló lè ṣe kó dára. Àdúrà ló lè ṣe. Àdúrà ló lè ṣe. Àdúrà ló lè ṣe. Àdúrà ló lè ṣe. Gbogbo ohun tó dorí kodò. Àdúrà ló lè gbèrò. Àdúrà ló lè túnṣe. Àdúrà ló lè ṣe kó dára. Orúkọ tó gbà mí là ó, tó múnú mi dùn tó pa mí lẹ́rìn ayọ̀. Aládé ewúrà ni àwí máa yẹ wọ́n, àsọ̀rọ̀ máa tà sí. Ògbó ṣòfò lára wa, òfun wọ́n láṣọ ìyẹn nílà Ísírẹ́lì ló ṣeun. Aládé ewúrà ni àwí máa yẹ wọ́n, àsọ̀rọ̀ máa tà sí. Bóyá ó ṣe Ó ṣe. ó ṣe Ó ṣe. ó ṣe Ó ṣe. ó má ṣe o Ó mà ṣe o.
Jehovah, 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 Jehovah. Jehovah, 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 Jehovah. Jehovah. You are the Most High. Jehovah. You are the Most High God. Jireh. You are the Most High. Jehovah. You are the Most High God. Amen. Amen. It is well with you all. Ó ti dára fún gbogbo Ẹ jẹ́ kí a jókòó. Let's be seated. Bákan náà la dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ìjọ Ọlọ́run láti ìpínlẹ̀ Èkó tí ẹ ní àǹfààní láti darapọ̀ fún ìpàdé yìí. Also, we thank all your branches in Lagos State that you have the opportunity to come together for this meeting. Ẹ sọ fún àwọn ẹlẹgbẹ́ wa tí ò láǹfààní láti wá pé yíyára wọn sọ́tọ̀ wọn kò lè ṣe ohunkóhun. Tell our brethren who have not come that in separating themselves from us, they cannot do anything. Inú ìṣọ̀kan ni Ọlọ́run ń gbé. Báwo tilẹ̀ pé orúkọ níhìn yìí lówùrọ̀ yìí, àwọn ogun ọ̀run ní ohun tí wọ́n ń fún ẹnìkankan wá bí a ti farahàn lábẹ́ ìpàdé yìí. God abides in unity and in love. Even if we don't take the roll call today, God, the host of heaven have what to give to each one of Ẹ us. sọ fún wọn ní ìpàdé tó ń bọ̀, a fẹ́ rí gbogbo wọn nípa oore ọ̀fẹ́ Ọlọ́run. Wọ́n ń rí ààyè láti lọ sílé ijó. Wọ́n ń rí ààyè láti lọ síbi iṣẹ́ òòjọ́. Kí wọ́n wá ààyè láti wá sí ìpàdé ẹ̀kan tó dà wá lò nínú ìjọ ìrere àpọ́stélì Tell níhìn them yìí. to call for the next meeting. That if they have time to go to the place of merriment, to the place of work, they must have time to come for this program that combines the whole of Lagos State with the headquarters. Gbogbo ẹ̀yin tẹ́ wá ẹ ó délé láyọ̀ àtàlàáfíà. And all of you that you have come, you get back home in joy and in peace. Ẹ̀yin akọrin wa lápapọ̀, a kí gbogbo yín, Olúwa yóò ràn yín lọ́wọ́. And all our choir combined, we congratulate all of you. God will help you. Ẹ jẹ́ ká nawọ́ sí ìwé ẹ̀bẹ̀ àdúrà yìí pé kí Ọlọ́run ọ̀run kó fún àwọn tó kọ̀wé yìí kó fún wọn ní èsì ayọ̀. Let's stretch forth our hands to this prayer request that God of heaven should grant them. Ó yá ẹ jẹ́ ká dìde dúró ká nawọ́ sí àdúrà Let us rise and point ká to nawọ́ this sí ìwé prayer. ká gbàdúrà. Let us Bàbá pray. ayérayé Ọlọ́run mọ́lẹ̀ lórúkọ Jésù Kristi ọba àwọn ọba olúwa àwọn olúwa ìwé ẹ̀bẹ̀ àdúrà yìí Olúwa fún wọn lésì ayọ̀ fún wọn lésì ayọ̀ fún wọn lésì ayọ̀ fún wọn lésì ayọ̀ gbogbo àwọn tó kọ̀wé náà Olúwa jẹ́ kán rí ọwọ́ ìyanu rẹ àwọn tó kọ tiwọn sínú ọkàn jẹ́ kán bá àánú rẹ pàdé Olúwa gbọ́ àdúrà wọn ṣàánú fún wọn ẹlẹ́dàá lórí ohun gbogbo tí wọ́n fẹ́ tí wọ́n kọ sínú ìwé yìí Olúwa yà wọ́n lẹ́nu gbọ́ àdúrà lé orúkọ Jésù Kristi Olúwa àtolùgbàlà wa. We have to pray in the name of Jesus Christ, our Lord and our Savior. Àmín. Amen. Lajú kò dúró dáadáa. Open your eyes and stand very well. Wá ẹnìkan tó máa bá sọ̀rọ̀ lẹ́gbẹ̀ẹ́ rẹ. Seek one whom you will speak to beside you. Sọ fún wọn wípé ìjákulẹ̀ kò sí fún mi mọ́. Failure is not for me again. Yes. Tell them failure is not for me again. Ìjákulẹ̀ kò sí fún mi mọ́ o. Failure is not for me again. Mo fẹ́ kó wí lẹ́ẹ̀kẹta sọ pé ìjákulẹ̀ kò sí fún mi mọ́. Disappointment is not for me again. Ó ti rí bẹ́ẹ̀ lórúkọ bàbá It is so in the name of the àti Father ní ti ọmọ and of the Son àti ní ti ẹ̀mí and mímọ́. of the Holy Spirit. Lórúkọ Jésù Kristi Olúwa wa. In the name of Jesus Christ our Lord. Ẹ ṣé. Thank you. Amen. Amen. Gbogbo ìwọ tó ń rí ara ẹ as failure mo fẹ́ kó rí ara ẹ látòní yìí lọ pé o kì í ṣe ẹni ìjákulẹ̀. You are no longer a failure. You that you have been saying yourself as a failure, I want you from today onward to see yourself as not a failure again. Ṣé o ti gbọ́ ọ̀rọ̀ tí mo sọ nípa ẹni tó ní ìkòkò méjì tó fi ń pọnmi? You heard what I said Èyí about tó the lérò one who pé has bóyá come. òun ò ṣe dáadáa òun ò kójú òṣùwọ̀n ẹgbọ́n ohun tí ẹni tó ní tó sọ báyìí. Hear what the owner told the poor. Ọlọ́run á mọ kòkó etí odò God, the potter at the river's side. yóò tún ayé ẹnìkankan wá mọ́ He sí will rere. renew our individual lives. You are no longer a failure. Oh, kì í di ẹni ìjákulẹ̀ mọ́. It is well with you in the name of Ó ti Jesus. dára fún ọ ní orúkọ Jésù Bàbá wa Kristi. tí ń bẹ lọ́run aṣọ gbogbo tó ń lọ nípa àṣẹ rẹ̀ máa bá wa lọ. Our Father, we have rounded up everything we are going for by power. Gbogbo ire táwọn ènìyàn rántí béèrè fún ara wọn àti tí wọn ò rántí tó kọjá òye ènìyàn lórúkọ Jésù Kristi jẹ́ kó ṣẹlẹ̀ nínú ayé All wa. the goodness that people have asked and they have not even remembered to ask that surpasses all human understanding. Let them happen in our lives, oh Lord. Gbogbo ìjọ rẹ pátá gbogbo ẹ̀ka ìjọ àti headquarters lórúkọ Jésù Kristi jẹ́ ká gba àlàáfíà. Your church and the branches and headquarters, let us receive peace, oh Lord. Gbogbo àwa ìránṣẹ́ rẹ lórúkọ Jésù Kristi tìdílé wa Olúwa jẹ́ ká gba àlàáfíà. Always your minister including our household, let us receive peace, oh Lord. Bí a ti ń lọ kí ire kó máa bá gbogbo wa lọ. To go for let goodness abide with all of us. Gbogbo àwọn tó ń wò wá níbi gbogbo ní gbogbo àgbáyé ire kó máa bá gbogbo wọn lọ. All those who are watching us globally in all places, let Ní them gbogbo ilé tó ń bẹ ní gbogbo àdúgbò yìí ire kó máa bá gbogbo wọn lọ. all homes in this vicinity, let goodness abide with them. Ayọnilẹ́nu kò ní yọ ayé yín lẹ́nu mọ́.
Well, disturbing people's life will not disturb us again. Adánilóró kò ní dá yín lóró. The one who will endanger our life will never harm us. Àwọn abatẹnijẹ́ wọn ò ní rí yín gbé ṣe. Those who destroy people's life will not have effect over you. Omi àtòróró tẹ gbé wá kí Ọlọ́run Sàdélà kó yà á sí The mímọ́. water and the oil you brought, God of Sadela sanctify. Omi ara wa ẹ̀jẹ̀ ara wa Ọlọ́run Sàdélà kó yà á sí Our mímọ́. body, water and blood system, God of Sadela Àwọn tó bẹ lórí àkéte àìsàn Olúwa kó gbé wọn dìde. That sick, Lord, raise them up and give them. Ire Amen. ire Amen. ire kó máa bá gbogbo wa lọ. May goodness abide with all of Ní us. orúkọ Jésù Kristi Olúwa wa. In the name of Jesus Christ. Kí oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa. Ìfẹ́ ńlá ti Ọlọ́run. Ìdàpọ̀ ti ẹ̀mí mímọ́. Àlàáfíà Olódùmarè. Kó pa wá lára àti ọkàn mọ́. Kó máa bá gbogbo wa gbé títí ayé àìnípẹ̀kun. Àmín. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. Praise the mighty Jesus. Hallelujah. Clap your hands for Jesus Christ, the King of Kings, the Lord of Lords. Thank you. Bless you.